ẹ jẹ́ a gbé lárugẹ. Èdè wa ni ẹ máa gbé lárugẹ, káyé máa gbàṣà òyìnbó gẹ́gẹ́. Àṣà wa ni ẹ jẹ́ a gbé lárugẹ. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìran ọmọ kóòtù òjíire lélóko lẹ́yìn odi pé a kú ọdún àṣà lénìí, a ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi kò ní pọ̀ ní ṣókí ni. Ẹ jẹ́ ká gbìyànjú ká máa gbé àṣà wa lárugẹ, ká máa fi kọ́ àwọn ọmọ wa kí wọ́n lè jẹ́ ọmọ àmúyangàn lẹ́yìn wá ọ̀la. Ẹ má jẹ́ ká fọwọ́ rọ́ àṣà wa dànù. Tí wọ́n bá ní ká wò, àwọn òyìnbó aláwọ̀ funfun náà tí wọ́n ń gbé àṣà wa lárugẹ. Kí ló wá ṣe àwọn ọmọ kóòtù òjíire tí wọ́n ń da àṣà wa nù? Ẹ̀yin ará mi, ẹ máa gbé àṣà lárugẹ. Àṣà Yorùbá jẹ́ àṣà kan tó wuyì, tó rẹwà láwùjọ. Ìmúra ni, ìjẹun ni, ìwọṣọ ni, ìsọ̀rọ̀ sí láwùjọ ni. Ẹ jẹ́ ká gbìyànjú láti máa gbé àṣà bàbá wa lárugẹ. Á dára fún wa. A kú ọdún, a kú ìyèdún, a ò ní fi ọdún èyí ṣe àṣemọ láṣẹ Elédùmarè. Orúkọ mi kò yí padà, ọmọ yín olólùfẹ́ yín náà ni Alhaja Monsúnà tí mọ̀ bí ẹ mọ owó láti orí ètò ìdárayá. Ẹ máa gbé àṣà Yorùbá lárugẹ. Ohun a ní là ń ná ní o. Ná ní náà ní ná ní. Aṣẹ́gìtà ná ní èpo igi. Ẹ jẹ́ ká náà ná ní àṣà tiwa-n-tiwa. Ire o.